ẹ bá mi dúpẹ́ fàdánù wáyé mòmòrè. Mo dúpẹ́ fún gẹ́lẹ́yìn ọgbà mi, fún gbogbo ohun tójú ti rí tí ó jẹ́ fọ́. My life saver, I praise thee. Ọlọ́run tó lẹ̀mí mi tọmọtọmọ, Ọlọ́run tó ń pa mí mọ́ tọmọtọmọ. Ọpẹ́ ni mo mú wá lórí Bright àdúrà gbèmí. Ẹ ṣé o bàbá aláàánú mi. Bright tí ń jẹ́ ìmọ́lẹ̀, happy birthday to you. Happy 6th birthday to you, Dorcas. I wish you success in life, many, many happy returns. Mo gbójú sókè, mo tẹ́wọ́ àdúrà sọ́lọ́run ọba. I am making a request lórí Bright àtolúwa Máyọ̀wá, pé Ọlọ́run má jẹ́ n ṣàṣedànù lórí ọmọ. Kíkú màmá mú mi lọ́mọ lọ, kí n má ṣe fẹ̀yìntì sunkún ọmọ. Kọ́mọ aráyé má ṣe kí mi pẹ̀lẹ́ àbúrò, kí n ṣàṣejèrè lórí ọmọ. Bright ó lágbàáyé já, a ó wárí fún ọ bí ọba. Wà á débi gíga tí ìrọ̀rẹ́ òde rí o, wà á tayọ. Lórí Bright mo wí pé èmi yóò dúpẹ́ oore tó Olùgbàlà ṣe fún mi, ọba ayé kan ò lè ṣe. Èmi yóò dúpẹ́. Àdániwáyé fi mí dára ire, omi sí mi ó tún wá fi Bright àtolúwa Máyọ̀wá sáyé mi. Orí mi lọ́mọdé kò tó gbé bùkátà gbélé mi lọ́wọ́, torí òun Olúwa lolùtọ́jú ayé mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ṣé báyé ló sọ pé ó tán, Jésù mi wá sọ pé ó kù. Ẹ bá mi yọ̀, mo yìn Bàbá lógo. Orí jẹ́ ò bá wọn ṣàmọ́dún o. Bright ṣọjọ́ bí lò ní àṣeyíṣà mọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Torí ọdọọdún ni sákúnrúwé, ọdọọdún ni kan so lọ́gbọ̀lọ́gbọ̀n. Ọdún ò mà lè dé ká má ṣe báwọn ọ̀rọ̀mọbì lórí àtẹ. Kó o gbóbolúgbó ti ń gbó, kó o gbóbolúgbògbò ti rí gbò. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè nìwà, ọmọ afọwọ́ bẹ́ẹ̀ ní fọ́yán gan. Ọmọ alágbàlá déwúre, ọmọ alágẹmọ òkun ọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ ohun tí ń gbé ni ó lẹ́ pa ni. Ọmọ arígbálábuwó, ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ìjẹ̀bú olówó ìṣẹ̀báyé, ìran Ìjẹ̀bú ló náwó dọ́là kó òyìnbó tó kówó dé. Òyìnbó tó dé lówó ọ̀hún pọ̀ sí. Àṣeyíṣà mọ́ ọdún o.